أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. bisimilahi rahman rahim. Usoro sọ wípé ọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí ó lọ ní ojú ogun Uhud ni ó ń lọ lọ́wọ́. Màá mẹ́nu bà ìṣàkíkanjú àwọn sàábé àti ìfarajìn wọn fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Inú wọn ni ìfarajìn àti ìgboyà Hazrat Ali wà. Lórí èyí, ẹgbàá wà nípa Hazrat Ali pé ní ojú ogun Uhud nígbà tí Ibn Kamiya ṣe ikú pa Hazrat Musa bin Umair, ó ròyìn pé òun ti ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní. Lára báyìí ni ó darí sí ọ̀dọ̀ àwọn Quraishi, ó sì bẹ̀rẹ̀ sí ní fọn rere pé òun ti ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n ṣe ikú pa Hazrat Musa radiyallahu ta'ala anhu, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún Hazrat Ali ní àsíá. Lẹ́yìn èyí, Hazrat Ali àti àwọn mùsùlùmí yòókù tẹ̀síwájú láti máa jà. Hazrat Ali ṣe ikú pa àwọn agbé àsíá àwọn aláìgbàgbọ́ yìí lọ́kan èjèèjì. Nígbà tí òjíṣẹ́ ńlá sallam rí ikọ̀ àwọn aláìgbàgbọ́ yìí, òjíṣẹ́ ńlá sallam sọ fún Hazrat Ali láti ṣe àkọlù fún wọn. Hazrat Ali ṣe àkọlù fún Amr bin Abdullah Jami, wọ́n ṣe ikú pa wọ́n sì lé àwọn yòókù dànù. Lẹ́yìn èyí, òjíṣẹ́ ńlá sallam pa wọ́n láṣẹ láti tún ṣe àkọlù fún agbọn àwọn ọ̀tá mìíràn. Hazrat Ali ṣe ikú pa Sheba bin Malik. Lórí èyí Jibril sọ wípé, èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, dájúdájú ó tọ́ láti bá arákùnrin yìí káàánú. Wọ́n ní ìtọ́ka sí Hazrat Ali radiyallahu anhu báyìí. Lórí ẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé láì ní tàbí ṣùgbọ́n àtàrà mi ni Ali ti wá, èmi náà sì wá láti ara rẹ̀. Ní ìdáhùn sí èyí, Jibril sọ wípé látara ẹ̀yin méjèèjì lèmi náà ti wá. Àwọn Shia máa sábà sọ àsọ̀règè lórí gbólóhùn yìí. Hazrat Ali radiyallahu ta'ala anhu ní ẹgbàá wípé ní ojú ogun Uhud, nígbà tí àwọn ènìyàn pín yẹlẹyẹlẹ kúrò lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tán, mo bẹ̀rẹ̀ sí ní wá wọn láàrin àwọn tí wọ́n ti ṣe ikú pa, ṣùgbọ́n mi ò rí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ní àsìkò yìí mo wá sọ wípé mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ò ní láéláé jẹ́ni tí yóò sá lójú ogun, bẹ́ẹ̀ sì ni mi ò rí wọn nínú àwọn tí wọ́n ti jẹ́rìí ikú. A jẹ́ pé Olúwa ti bínú sí wa, ó sì gbé òjíṣẹ́ rẹ̀ lọ. Lára báyìí, ire kan ṣoṣo tí ó ṣẹ́kù fún mi náà ni kí n jà títí tí màá ṣe kú. Hazrat Ali radiyallahu ta'ala anhu sọ wípé lẹ́yìn èyí ni mo kán àpò idà mi, mo sì ṣe àkọlù fún àwọn aláìgbàgbọ́ yìí. Nígbà tí wọ́n á pín sọ́tún tí wọ́n pín sósì, mo rí pé àárín wọn ni òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wà. Sa'id bin Musayyib ní ẹgbàá wípé ní àsìkò ogun Uhud, ọgbẹ́ 15 ni Hazrat Ali radiyallahu ta'ala anhu ní. Bákan náà, nígbà tí Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu yànnàná àkòrí wípé ìṣúra àwọn ìbùkún Ọlọ́run ọba ń bẹ lẹ́yìn ìgbà tí ènìyàn bá kojú àwọn ìṣòro láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Wọ́n wí pé nígbà tí wọ́n darí láti Uhud, Hazrat Ali fún Hazrat Fatima ní idà wọn wípé bá mi fọ idà yìí torí pé
iṣẹ́ takuntakun ni ó ṣe lénìí. Nígbà tí òjíṣẹ́ ńlá sàlám gbọ́ ọ̀rọ̀ Hazrat Ali yìí, wọ́n sọ wípé èrè Ali kì í ṣe idà ti ẹnìkan ni ó ṣiṣẹ́ takuntakun báyìí láì ní tàbí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmẹ̀wà rẹ̀ ń bẹ tó jẹ́ pé idà tiwọn náà ṣiṣẹ́ takuntakun báyìí. Lẹ́yìn èyí òjíṣẹ́ ńlá sàlám dárúkọ àwọn sàábé 6 sí 7 wípé idà wọn kò kéré sí tiẹ̀. Báyìí ni wọ́n tó mẹ́nuba Hazrat Abu Talha Ansari. Hazrat Anas sọ wípé ní ojú ogun Uhud nígbà tí àwọn ènìyàn kó ìjákulẹ̀ tí wọ́n sì sún kúrò lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, Hazrat Abu Talha dúró gbẹngbẹng láti jẹ́ àwà fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pẹ̀lú àwà wọn. Abu Talha jẹ́ ẹnìkan tí ó dúró gbẹngbẹng tí ó sì dáńtọ́ nínú ọfà títa. Wọ́n á máa fa ọta wọn kíkankíkan débi pé wọ́n dá ọ̀run bíi 2 sí 3 ní ọjọ́ yìí. Èyí ni pé wọ́n fà kíkankíkan débi tí àwọn ọ̀run ọ̀hún dá. Bí ẹnikẹ́ni nínú àwọn sàbí bá sì kọjá pẹ̀lú apó tó kún fún idà, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún yín pé ẹ dá gbogbo wọn sí ọ̀dọ̀ Abu Talha. Èyí ni pé wọ́n dáńtọ́ nínú ọfà títa, torí náà ẹ fún wọn ní ọfà yín. Ní àsìkò yìí wọ́n dúró níwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Hazrat Anas tẹ̀síwájú láti máa sọ wípé nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wo ibi tí àwọn ọ̀tá wà, nígbà tí wọ́n gbé wọn sókè, Abu Talha máa sọ wípé èyí ni wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, mo fi àwọn òbí mi jì fún yín, torí náà ẹ má ṣe gbé orí yín sókè kó má di pé ìkankanú ọfà àwọn ọ̀tá yóò dọ́dọ̀ yín, mo sì fi àyà mi jì fún yín. Èyí ni ẹgbàá tí ó wà nínú Sahih Bukhari. Hazrat Anas bin Malik ní ẹgbàá wípé Hazrat Abu Talha dáàbò bo òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pẹ̀lú àwà kan ṣoṣo. Lẹ́yìn èyí wọ́n sọ wípé ẹni tí ó dáńtọ́ nínú ọfà títa ni wọ́n jẹ́. Ìgbà yóò tí wọ́n bá sì ti ń ta ọfà, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam á wo ibi tí yóò balẹ̀ sí. Báyìí náà tó ni wọ́n tó mẹ́nu bà ewì tí Hazrat Abu Talha ń ké lójú ogun Uhud yìí pé èyí ni wípé ojú mi ti di àwà fún yín, mo sì fi ẹ̀mí mi jì fún yín pẹ̀lú. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa Hazrat Abu Talha Ansari radiyallahu ta'ala anhu wípé bí òjò ọfà títa ṣe ń lọ, ọ̀run 3 ni ó dá lọ́wọ́ Abu Talha Ansari tí wọ́n sì dúró gbẹngbẹng. Wọ́n fi ara wọn ṣe àwọ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Báyìí náà tó ni ọ̀rọ̀ wà nípa Hazrat Talha bin Ubaidullah Ansari ni sàbí tí a mẹ́nubà tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí inú àwọn Qurayshi ni ó ti wá. Wọ́n sọ wípé ní ojú ogun Uhud àwọn ọfà bá wọn lọ́wọ́ nígbà tí wọ́n ń dáàbò bo òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Hazrat Talha kópa nínú ogun Uhud pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n wà nínú àwọn sàbí tí wọ́n dúró ṣinṣin ní ọjọ́ yìí pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, tí wọ́n sì gba májẹ̀mú láti fi ẹ̀mí wọn lélẹ̀ fún wọn. Nígbà tí Malik bin Zubair ta ọfà sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dáàbò bo ojú wọn nígbà tí pẹ̀lú bí wọ́n ṣe gbé ọwọ́ wọn láti bò. Eléyìí ọfà yìí bá wọn ní ọmọ àkáwọ́, eléyìí tí ó jẹ́ kó di akú sára. Bí ọfà ti dọ́là wọn, Hazrat Abu Talha kérora. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé bí ó bá jẹ́ pé ó sọ bísmìlá ni yóò wọ inú àlùjánnà ní ọ̀nà tí àwọn ènìyàn máa rí bí ó ti ń wọlé. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí wà nínú Sira al-Halabiyya. Qais bin Abi Hazim sọ wípé ní ojú ogun Uhud mo rí ọwọ́ Talha bin Ubaidullah tí ó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ nígbà tí ó ń dáàbò bo òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nínú ẹgbàá kan wọ́n ní ìtọ́ka sí pé
ọkọ̀ kan ni ó gún wọn lọ́wọ́ tí ẹ̀jẹ̀ sì dà débi pé wọ́n dákú látàrí bí wọ́n ti lẹ̀ sára yìí. Hazrat Abubakar radiyallahu ta'ala anhu wọ́n mi sí wọn lójú títí tí wọ́n ṣe sọ yìí. Nígbà tí wọ́n sì sọ yìí tán, lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tí wọ́n béèrè ni pé ǹjẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà dáradára bí? Hazrat Abubakar radiyallahu ta'ala anhu dáhùn pé bẹ́ẹ̀ ni wọ́n wà dáradára, àwọn sì ni wọ́n fi mí ránṣẹ́ sí yín. Lórí èyí Hazrat Talha sọ wípé alhamdulillah kullu musibatin ba'dahu jalal. Èyí ni pé gbogbo ẹ̀yìn tí Ọlọ́run bá ní í ṣe. Lẹ́yìn wípé mo gbọ́ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà dáradára, gbogbo ìṣòro yòówù wọn ò já mọ́ nǹkan kan mọ́. Aisha àti Ishaq tí wọ́n jẹ́ àwọn ọmọ méjèèjì Hazrat Talha ti mẹ́nuba ìṣẹ̀lẹ̀ yìí wípé ní ojú ogun Uhud ọgbẹ́ 24 ni bàbá wa kò. Ọgbẹ́ tí ó jìn wọ̀ wọ́n lórí, iṣan ẹsẹ̀ wọn kan já, ọmọ ìka wọn kan kú, bẹ́ẹ̀ sì ni wọ́n ní àwọn ọgbẹ́ mìíràn. Wọ́n fẹ́ má sọ yè mọ́. Lásìkò yìí eyín ọ̀kánkán méjì òjíṣẹ́ lásà sàlám náà dá, wọ́n sì ní ọgbẹ́. Òjíṣẹ́ lásà sàlám náà wọ́n pìyè ní àsìkò kan. Hazrat Talha radiyallahu anhu gbé òjíṣẹ́ lásà sàlám lẹ́yìn wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú. Bí ọ̀tá kankan bá kojú wọn, wọ́n á bá wọn jà títí tí wọ́n ṣe gbé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dé ibi àlàfo òkè. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu mẹ́nu bà bí àwọn sàbẹ̀ yìí bí wọ́n ṣe ní ìfarajìn tó àti gbogbo ìwúrí tí wọ́n ní láti fi ohun gbogbo jìn nítorí ní ojú ogun Uhud yìí. Wọ́n sọ báyìí wípé ní ojú ogun Uhud nígbà tí Khalid bin Walid ṣe àkọlù lójijì fún àwọn mùsùlùmí tí àwọn mùsùlùmí sì pín yẹ́lẹyẹ̀lẹ, àwọn sàbẹ̀ kan sáré wọ́n tara ṣàṣà lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n rọ kiri ká àwọn tí ó jẹ́ pé bí wọ́n bá pọ̀ tán wọ́n jẹ́ 30 ní ọjọ́ yìí. Àwọn aláìgbàgbọ́ ṣe àkọlù kíkankíkan síbi tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà. Lọ́kàn ìjèjì ni àwọn mùsùlùmí tí wọ́n wà nínú agbo yìí bẹ̀rẹ̀ sí ní wó látàrí àkọlù látọ̀dọ̀ àwọn ará Mẹ́kà yìí. Yàtọ̀ sí àwọn onídà, àwọn ọlọ́kànjú ọkọ̀, bẹ́ẹ̀ sì ni àwọn ọlọ́fà ń ta ọfà látòkè wá síbi tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà. Ní àsìkò ọ̀hún, Hazrat Talha radiyallahu ta'ala anhu tí wọ́n jẹ́ ìkan náà àwọn Quraishi, ìyẹn àwọn Muhajirin, wọ́n rí pé gbogbo ọfà àwọn ọ̀tá yìí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ó ń lọ. Báyìí ni wọ́n ṣe náwó wọn síta tí wọ́n mú kíkankíkan níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ọfà mọ́fà bẹ̀rẹ̀ sí ní bọ́ sórí ọwọ́ Hazrat Talha, ṣùgbọ́n ẹni ìfarajìn yìí wọ́n rí pé ọwọ́ àwọn ò kúrò. Àwọn ọfà yìí dé kíkankíkan débi pé ọwọ́ òun padà kú sára. Talha pàdánù ọwọ́ yìí. Wọ́n pàdánù ọwọ́ yìí fún gbogbo àsìkò ìgbésí ayé wọn. Lẹ́yìn àsìkò pípẹ́, lẹ́yìn ọdún pípẹ́, ní àsìkò khalifa ẹlẹ́ẹ̀kẹrin nínú Islam tí èdè àìyedè wà láàrin àwọn mùsùlùmí, ìkànnù àwọn ọ̀tá fẹ́ fi wọ́n ṣe ẹ̀yẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé Talha kú lápá kan. Ìkànnù àwọn sàbí wá dáhùn wípé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìkúlápá oníbùkún ni ó jẹ́. Ǹjẹ́ o mọ bí ó ti pàdánù ọwọ́ kan yìí bí? Ojú ogun Uhud ni nígbà tí wọ́n gbé ọwọ́ ọ̀hún láti dáàbò bo òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kúrò níbi ọfà àwọn ọ̀tá. Lẹ́yìn ojú ogun Uhud, ẹnìkan béèrè lọ́dọ̀ Hazrat Talha yìí pé ǹjẹ́ kò dùn ọ́ níbí? Èyí ṣe tí ò kérora? Hazrat Talha dáhùn yìí pé bẹ́ẹ̀ ni ó kú dùn mí, bẹ́ẹ̀ sì ni ọ̀fun mi ó fẹ́ kérora, ṣùgbọ́n mi ò jẹ́ kó kérora kó má di pé ọwọ́ mi yóò sún tí ọfà ojú òjíṣẹ́ lásán sàlám á wá ṣí sílẹ̀ fún àwọn ọfà tí ó ń bọ̀. Hazrat Sa'ad bin Abi Waqqas wà nínú àwọn ènìyàn tí wọ́n farajìn ní ojú ogun yìí pẹ̀lú. Aisha bin Sa'ad ní ẹgbàá látọ̀dọ̀ bàbá rẹ̀ yìí pé nígbà tí àwọn ọ̀tá darí fún àkọlù ẹlẹ́ẹ̀kejì, mo bọ́ sí agbọn ibì kan pẹ̀lú ìwòye pé bóyá màá
màá pa wọ́n, bóyá màá pa wọ́n run, màá sì rí ìgbàlà, àbí kí n ṣe ìgbìyànjú mi títí tí màá ṣe jẹ́rìí ikú. Wọ́n ní pé lójijì ni mo rí ẹnìkan tí ó jẹ́ olójú pupa tí àwọn ọ̀tá fẹ́ borí lásìkò ọ̀hún. Nígbà yìí wọ́n bu àwọn ògúlùtù kan, wọ́n dà sí ọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́ yìí. Ní àsìkò náà Mokdad wá sáàrin mi àti ẹni náà. Lẹ́yìn èyí mo béèrè wípé ta lẹni tí mo rí. Mokdad kéde wípé ìrẹ Saad, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ni ó ń pè ọ́ yìí. Báyìí mo dìde bí ìgbà tó tẹ̀ jẹ́ pé mi ò gba ọgbẹ́ kankan lára. Nígbà tí òjíṣẹ́ ńlá tí mo dé ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n jẹ́ kí n jókòó síwájú wọn. Màá máa ta ọfà, bẹ́ẹ̀ ni màá máa ṣe àdúrà yìí pé èrè Olúwa, ọfà rẹ leléyìí, jẹ́ kó pa àwọn ọ̀tá rẹ run. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam á máa dáhùn yìí pé èrè Olúwa, bá mi gba àdúrà Saad. Èrè Olúwa, jẹ́ kí ọfà tí Saad ń ta kí ó lọ sí ojú ọ̀nà ibi tó yẹ kó lọ. Ìrẹ Saad, mo fi àwọn òbí mi jìn fún ọ. Nígbà tí Saad mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n sọ wípé ní àsìkò náà ó ń ṣe mí gẹ́gẹ́ bí ẹni pé bóyá màláíkà kan ni ó sọ̀kalẹ̀ wá pẹ̀lú mi tí ó ń jà pẹ̀lú mi. Lẹ́yìn èyí òun ni ẹnìkan wí fún mi wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fúnra wọn ni. Lára báyìí ó jọ wípé bóyá oríṣiríṣi ìran ni àwọn ènìyàn rí lásìkò ọ̀hún, àbí ó ti wulẹ̀ wáyé tààràtà báyìí. Ṣùgbọ́n bó ti wù ú rí, tòsí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ni wọ́n wà lọ́jọ́ yìí. Saad tẹ̀síwájú láti máa mẹ́nu bà yí pé ọfà kọ̀ọ̀kan tí mo bá ń ta, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa sọ yí pé èrè Olúwa, jẹ́ kí ọfà rẹ̀ tọ́ kí o sì gba àdúrà rẹ̀. Ìgbà yóò tí mo bá ti fi ọfà mi fa ọsán, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa mú ọfà tiwọn síwájú mi. Wọ́n fún mi ní àwọn ọfà yìí eléyìí tí yóò lọ tààràtà ju àwọn ọfà yòókù lọ. Alámọ̀zórí sọ wípé ní ojú ogun yìí ó ń lọ bí 1000 kan ọfà tí Saad ta. Hazrat Mirza Bashir Ahmad Sahib radiyallahu ta'ala anhu náà kọ nípa Saad bin Abi Waqqas wípé ní ojú ogun Uhud ó ń bẹnu àwọn sàbí péréte tí wọ́n dúró lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n kọ báyìí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa fún Saad, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fúnra wọn ni wọ́n fún Saad ní ọfà, tí Saad sì tẹ̀síwájú láti máa rọ̀jò ọfà títa lórí àwọn ọ̀tá. Ní ààyè kan òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bá Saad sọ̀rọ̀ báyìí pé mo fi àwọn òbí mi jì fún ọ, ìwọ tẹ̀síwájú láti máa ta ọfà. Kódà títí di ìgbẹ̀yìn ìṣẹ̀mí Saad, wọ́n máa rántí gbólóhùn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí pẹ̀lú ìyangàn. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé Saad bin Abi Waqqas sọ wípé ní ojú ogun Uhud, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa fa ọfà yọ láti inú apó wọn, wọ́n sì máa fi lé mi lọ́wọ́, wọ́n máa fi wọ́n lẹ̀ fún mi. Òjíṣẹ́ ńlá sallallahu máa sọ wípé tẹ̀síwájú láti máa ta wọn ọfà yìí, mo fi àwọn òbí mi jìn fún ọ. Hazrat Ali radiyallahu ta'ala anhu sọ wípé yàtọ̀ sí Saad bin Abi Waqqas, mi ò gbọ́ kí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe irú àdúrà yìí wípé mo fi àwọn òbí mi jìn fún ọ fún ẹlòmíràn rí. Òjíṣẹ́ ńlá sallallahu sọ fún Saad ní ojú ogun Uhud yìí pé mo fi àwọn òbí mi jìn fún ọ, ìwọ tẹ̀síwájú láti máa ta ọfà. Èrè ọ̀dọ́mọdé alágbára, tẹ̀síwájú láti máa tafà. Bẹ́ẹ̀ ni ẹgbàá mìíràn náà tún wà nínú Bukhari pé yàtọ̀ sí Saad, wọ́n dárúkọ Zubair bin al-Awwam ní ẹni tí òjíṣẹ́ ńlá sallam sọ fún wípé fidaka abi wa ummi, mo fi àwọn òbí mi jì fún ọ. Lọ́nà ìkan náà wọ́n mẹ́nu bà ìjùsílẹ̀ ìfarajìn Abu Dujana. Ẹgbàá wà yìí pé Abu Dujana dìde láti jẹ́ àwà fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lójú ogun Uhud. Lọ́nà báyìí wọ́n dúró síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Gbogbo ọfà yòówù tí ó bá sì dé, ẹ̀yìn Abu Dujana ni ó ń bọ́ sí. Wọ́n kọ̀yìn lọ́jọ́ yìí, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fà sí ẹ̀yìn wọn. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa ìdúróṣinṣin Abu Dujana báyìí wípé fún ìgbà pípẹ́ Abu Dujana dìde láti jẹ́ àwà fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pẹ̀lú ara tiwọn. Gbogbo
ọfà bí òkú tí ó bá wá wọn yóò gbà mọ́ra. Ó débi tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọfà ni ó ti wọlé sára wọn, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà wọn ò sún kẹ́rẹ́ kó mọ̀ di pé bóyá ibì kankan nu ara òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yóò ṣí sílẹ̀ fún àwọn ọfà tí ó ń wọlé. Yàtọ̀ sí èyí, ọ̀rọ̀ tún wà nípa Sa'al bin Hunayf radiyallahu ta'ala anhu tí ń jẹ́ ìkan nínú àwọn sàbí alápọ̀nlé tí ó dúró ṣinṣin ní ojú ogun Uhud. Ní ọjọ́ yìí àwọn náà ṣe májẹ̀mú lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé àwọn yóò ṣetán láti fi ẹ̀mí ara wọn lélẹ̀. Wọ́n dìde gẹ́gẹ́ bí awà níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ọjọ́ yìí. Nígbà tí àwọn mùsùlùmí pín yẹlẹyẹlẹ látàrí àkọlù ńlá látọ̀dọ̀ àwọn ọ̀tá, báyìí wọ́n ta ọfà fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ́jọ́ yìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa sọ yìí pé ẹ máa fún Sa'ad ní ọfà torí pé ọfà títà rọ̀ lọ́rùn. Ọ̀rọ̀ tún wà nípa arábìnrin kan náà pẹ̀lú tí ó jẹ́ sàbí, ìyẹn Hazrat Ammara radiyallahu ta'ala anha, tí àwọn náà fi akíkanjú hàn ní ojú ogun Uhud yìí. Olùfarajìn ẹlẹ́mìí òdodo ni wọ́n jẹ́ nínú àwọn sàbí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Orúkọ wọn ni Ammara Mazainiya. Orúkọ abínibí wọn sì ni Musaiba. Aya Hazrat Zaid bin Asim ni Hazrat Ammara jẹ́. Hazrat Ammara fúnra wọn ni wọ́n ní ẹgbàá wípé ní ojú ogun Uhud mo jáde láti lọ wo nǹkan tí àwọn ènìyàn ń ṣe. Wọ́n wípé mo ní akèrèǹgbẹ aláwọ̀ tí mo rọmi sí, eléyìí tí mo gbé lọ wípé màá fi fún àwọn tí wọ́n bá lọ́gbẹ́ ní omi títí tí mo ṣe dé ibi tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà. Ní àsìkò ọ̀hún wọ́n wà láàrin àwọn sàbẹ́ àti àwọn mùsùlùmí tí wọ́n ti borí lásìkò náà. Èyí ni wípé ní ìpilẹ̀ṣẹ̀ ogun ni ó jẹ́. Lójijì ló di wípé àwọn mùsùlùmí pín yẹlẹyẹlẹ. Eléyìí ní ìtọ́ka sí àwọn tí wọ́n fi orí òkè sílẹ̀, èyí tí ó mú kí àwọn abọ̀rìṣà ṣe àkọlù láti ẹ̀yìn wá. Lẹ́yìn náà wọ́n sọ wípé ní àsìkò yìí àwọn abọ̀rìṣà yìí ṣe àkọlù fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní gbogbo ọ̀nà. Nígbà tí mo rí èyí, èmi náà dìde mo sì bẹ̀rẹ̀ sí ní jà. Bẹ́ẹ̀ ni mo ń dé àwọn ọ̀tá lọ́nà láti má dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pẹ̀lú idà. Ní àsìkò yìí náà mo tún tẹ̀síwájú láti máa ta ọfà láti bí apó mi títí tèmi fúnra mi fi gba ọgbẹ́. Wọ́n ní ọgbẹ́ tí ó jìn ní èjìká wọn. Nípa ẹni tí ó ṣe ọgbẹ́ tí ó fún wọn ní ọgbẹ́ yìí, wọ́n sọ wípé Ibn Qamiya ni ó ṣe. Hazrat Ammara radiyallahu ta'ala ní ẹgbàá wípé nígbà tí àwọn sàbẹ́ pín lójijì kúrò lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, Ibn Qamiya bọ́ síwájú. Ó bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ fi Muhammad sallallahu alaihi wasallam hàn mí, torí bí ó bá bọ́ lónìí èmi ò ní bọ́. Èyí ni wípé yálà kó jẹ́ pé òun ni yóò bọ́ lónìí àbí èmi ni màá bọ́ ni. Nígbà tí ó dé tòsí, wọ́n wí pé èmi àti Musa bin Umair ni adilọ́nà. Ní àsìkò yìí ó ṣe àkọlù fún mi. Ìgbà yìí sì ni ó fún mi ní ọgbẹ́ yìí. Wọ́n ní ìtọ́ka sí ọgbẹ́ tó wà léjìká àwọn eléyìí tí wọ́n ní ìtọ́ka sí pé òun ni ó fún àwọn ní ọgbẹ́ yìí. Wọ́n ní pé lẹ́yìn èyí mo ṣe ìgbìyànjú láti ṣe àkọlù fún léraléra, ṣùgbọ́n ọ̀tọ̀ Ọlọ́run ọba yìí àhámọ́ra onírin méjì ni ó wọ̀. Àwọn sàbẹ́ kan ní ìtọ́ka sí pé Hazrat Musaiba lọ sí ojú ogun Uhud pẹ̀lú ọkọ wọn Hazrat Zaid bin Asim àti ọmọ wọn méjì Hazrat Khubayb àti Hazrat Abdullah. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ nípa gbogbo yìí pé kí Olúwa ṣe àánú, kó Olúwa rọ̀jò àánú rẹ̀ lórí gbogbo ẹbí yìí. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé kí Olúwa bùkún ilé yín. Ní ṣókí, nígbà tí wọ́n ṣe àdúrà yìí, tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe àdúrà yìí, Hazrat Ammara àbí Nusaiba sọ wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ bá ṣàdúrà kí Olúwa jẹ́ kí a wà pẹ̀lú yín ní inú àlùjánnà náà pẹ̀lú. Ní èyí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dáhùn wípé ìrẹ Olúwa jẹ́ kí wọ́n lè súnmọ́ mi, kí wọ́n jẹ́ ẹ̀mẹ̀wà mi nínú àlùjánnà. Lórí èyí Hazrat Ammara sọ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí pé ní báyìí mi ò ní bìkítà ń pa yòówù tí ò ṣẹlẹ̀ sí mi ní ayé yìí mọ́. Ẹ̀bùn àdúrà yìí ti tó fún mi.
òjíṣẹ́ ńlá sàlám sọ nípa wọn ní àsìkò kan rí pé ní ojú ogun Uhud bí n bá wo ọ̀tún àbí n bá wò sí màá rí wọn tí wọ́n ń dáàbò bò mí tí wọ́n sì ń bá àwọn ọ̀tá jà. Ní ojú ogun Uhud yìí Hazrat Amara gba ọgbẹ́ 12 sára. Nínú wọn náà ni èyí tí ó jẹ́ látàrí ọ̀kọ̀ àti látàrí idà. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa Amara wípé arábìnrin kan wà tí í ṣe Amara tí àwọn náà jà títí tí wọ́n fi dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ní àsìkò ọ̀hún Abdullah bin Kamia ó ń lọ láti lọ ṣe àkọlù fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Arábìnrin mùsùlùmí yìí bọ́ síwájú lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sì gba àkọlù yìí mọ́ra tiwọn. Lẹ́yìn náà wọ́n gba idà wọn mú kíkankíkan. Wọ́n ṣe ìpinnu láti ṣe àkọlù tiwọn náà ṣùgbọ́n arákùnrin yìí ti wọ àhámọ́ra ogun 2 léra wọn. Lára báyìí àkọlù látọ̀dọ̀ obìnrin yìí kò ní àǹfààní láti wọlé sí lára. Ibn Kamia gba gbòòrò àwọn mùsùlùmí kọjá lọ kó tó di pé àwọn mùsùlùmí lè dá dúró. Ó dé tòsí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Kété tí ó dé tòsí wọn ó ṣe ìgbìyànjú láti ṣe àkọlù sí ibi ojú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kíkankíkan débi pé ẹ̀rù jẹ̀jẹ̀ bo àwọn sàábé ní àsìkò yìí. Takínkanjú ni Tọ́lá ṣe fi ọwọ́ rẹ̀ gba àkọlù yìí mọ́ra ṣùgbọ́n àkọlù Ibn Kamia yìí ti ọwọ́ ìsẹ́yìn ó sì bọ́ síbi ara òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Pẹ̀lú jí ọlọ́run ọba òjíṣẹ́ ńlá sallallahu wọn ò gba ọgbẹ́ kankan torí pé àhámọ́ra ogun 2 ni wọ́n wọ̀. Ó sì tún jẹ́ pé àkọlù yìí náà ti lẹ̀ látàrí bí Tọ́lá ṣe dá dúró ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣubú látàrí àkọlù yìí. Ibn Kamia bá ké wípé ó ké tayọ̀tayọ̀ yìí pé òun ti ṣe ikú pa Muhammad sallallahu alayhi wa sallam. Bí Ibn Kamia ti rí bí ṣe àkọlù fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ó darí pẹ̀lú ìfọn rere yìí pé òun ti ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam nínú ìwòye tirẹ̀. Ṣùgbọ́n kété tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam balẹ̀ Hazrat Ali àti Tọ́lá gbé wọn dìde. Nígbà tí àwọn mùsùlùmí rí pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń bẹ láyé wọ́n ń bẹ láàyè inú wọn dùn ayọ̀ sì kún. Lẹ́yìn èyí ó di pé ogun bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ lẹ́yìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó ṣeéṣe kó jẹ́ pé látàrí pé ọkàn àwọn aláìgbàgbọ́ ti balẹ̀ wípé àwọn ti ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Lára báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní darí ìwòye wọn. Wọ́n wò wípé kí àwọn lọ bójútó àwọn òkú àwọn nígbà tí àwọn mìíràn sì ń dá ọgbẹ́ sí ara àwọn tí wọ́n ti jẹ́rìí ikú lára náà àwọn mùsùlùmí. Ní ọ̀nà kejì àwọn mùsùlùmí náà wọ́n tún ti pín sọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ tún wà nípa ìbánisọ̀rọ̀ pẹ̀lú Abu Sufyan àti nǹkan tí ó mú àwọn Quraishi darí ní ojú ogun Uhud yìí. Nígbà tí òjíṣẹ́ ńlá sàlám bọ́ sí orí òkè pẹ̀lú àwọn sàbẹ̀ wọn àwọn ọ̀tá tọpa wọn lọ. Nínú ẹgbàá kan nínú Sahih Bukhari wọ́n wáyé pé Abu Sufyan kílẹ̀ mẹ́ta yìí pé ǹjẹ́ Muhammad sallallahu alayhi wa sallam bẹ láàrin yín bí? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dá wọn sàbẹ̀ lẹ́kùn láti má fèsì. Lẹ́yìn èyí ni ó béèrè lẹ́ẹ̀mẹ́ta yìí pé ǹjẹ́ ọmọ Abu Quhafa yẹn Abubakar ń bẹ láàrin yín bí? Lẹ́yìn èyí ó tún béèrè lẹ́ẹ̀mẹ́ta yìí pé ǹjẹ́ ọmọ Khattab ìyẹn Umar ń bẹ láàrin yín bí? Lẹ́yìn èyí Abu Sufyan darí sí àwọn ènìyàn rẹ̀ wípé wọ́n ti ṣe ikú pa gbogbo wọn. Nígbà tí wọ́n gbọ́ eléyìí Hazrat Umar ò lè gbára wọn mú ṣe mọ́. Báyìí wọ́n dáhùn wípé ìrẹ́ ọ̀tá Ọlọ́run ọba irọ́ ni ó pa. Gbogbo àwọn tó dárúkọ náà ń bẹ láyé. Ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ sì ṣẹ́kù fún ọ pẹ̀lú. Eléyìí ni ẹgbàá tó wà nínú Bukhari. Abu Sufyan dáhùn wípé ogun eléyìí jẹ́ ẹ̀san fún ogun Badr. Lẹ́yìn náà sọ wípé abala méjì lógun jẹ́. Èyí ni wípé ìgbà mìíràn á gbé yín ìgbà mìíràn á gbé ẹlòmíràn. Báyìí ẹ rí àwọn òkú yín ní àwọn ènìyàn tí a ti dá gbẹ́ sí lára àti gé títí mọ́ wọn. Èmi kọ́ ni mo ní kí wọ́n ṣe báyìí ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà mi ò rí nǹkan tí ó burú nínú rẹ̀. Báyìí ló bẹ̀rẹ̀ sí ní kí wípé hulu hubul èyí ni wípé ọ̀kan sára sí hubul ọ̀kan sára sí hubul. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n sọ fún àwọn ènìyàn wípé ǹjẹ́ ẹ̀ ní dáhùn báyìí níbí? Àwọn sàbẹ̀ béèrè wípé ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba kí ni kí a fi fèsì? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ẹ wípé Allahu a'la wa ajal. Èyí ni wípé Olúwa ni ó lógo jùlọ Olúwa ni ó ga jùlọ.
lẹ́yìn èyí Abu Sufyan sọ wípé a ní Uzza ṣùgbọ́n ẹ̀yin ò ní Uzza. nígbà tí òjíṣẹ́ náà sàlám gbọ́ eléyìí wọ́n wí pé ǹjẹ́ ọ̀tọ̀ ní fèsì ní bí Bara bin Azib dáhùn wípé wọ́n ní ẹ̀gbà wípé àwọn sàbí béèrè wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba kí ni kí á wí. òjíṣẹ́ náà sàlám sọ wípé ẹ máa wí pé Allahu maulana wala maula lakum, èyí ni wípé Allah ni olùgbọ̀wọ́ wa ṣùgbọ́n ẹ̀yin ò ní olùgbọ̀wọ́. lẹ́yìn èyí Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní bá àwọn ènìyàn sọ̀rọ̀ lóhùn rárá wípé ní ọdún tó ń bọ̀ àpàdé yín ní ojú pápá Badr lẹ́ẹ̀kan sí i. òjíṣẹ́ lásà sàlám sọ fún ìkànnà àwọn sàbí wọn wípé kí ó dáhùn wípé bẹ́ẹ̀ ni a ti ṣe májẹ̀mú láti pàdé. Hazrat Mirza Bashir Ahmad Sahib radiyallahu ta'ala anhu kọ nínú Siratu Khatamun Nabiyyin báyìí wípé nígbà tí àwọn mùsùlùmí ń bójú tó àwọn tí wọ́n ní ọgbẹ́ ní ọgbẹ́ kejì ní ọ̀nà kejì, òun ni àwọn Kùrẹ́ṣì tẹ̀síwájú láti máa dá ọgbẹ́ sí ara àwọn tí wọ́n ti jẹ́rìí kúnú àwọn mùsùlùmí. lọ́nà tó burú jáì ni wọ́n ṣe mutla yìí, ìyẹn kí wọ́n dọ́gbẹ́ sára àwọn òkú. bẹ́ẹ̀ ni gbogbo ìwàkuwà tí ó bá ń bẹ lórí ẹ̀mí wọn òun ni wọ́n wù lára àwọn òkú yìí. àwọn obìnrin àwọn Kùrẹ́ṣì gé tìmùtẹ́tì àwọn mùsùlùmí yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ wọ́n bí ẹ̀gbà. Hind tí í ṣe aya Abu Sufyan gé ẹ̀dọ̀ Hazrat Hamza radiyallahu ta'ala anhu jẹ. báyìí gẹ́gẹ́ bí tọ́nù ọ̀rọ̀ Sir William Weir, ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀kúròrò òun ni wọ́n wù. àwọn èèkàn àwọn Mẹ́kà yìí wọ́n wá ara òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam káàkiri gbogbo ojú pápá ogun, bẹ́ẹ̀ sì ni wọ́n wá láti rí, ṣùgbọ́n wọn ò kú nírì nǹkan tí ò ṣeé rí. èyí ni wípé kò ṣeé ṣe fún wọn láti rí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam nígbà tó jẹ́ pé wọn ò kú sínú àwọn òkú. nígbà tí Abu Sufyan sọ̀rọ̀ ìtinú láti wá wọn báyìí, ó kó àwọn ìmọ̀ràn kan lọ sí orí òkè níbi tí àwọn mùsùlùmí kóra jọ sí. ó dúró bẹ̀rẹ̀ sí ní pé ẹ̀yin mùsùlùmí, ǹjẹ́ Muhammad sallallahu alayhi wa sallam bẹ láàrin yín bí? òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kọ̀ fún ẹnikẹ́ni nínú wọn láti fèsì. lára báyìí àwọn sàbẹ́ dákẹ́. lẹ́yìn náà wọ́n béèrè nípa Abubakar àti Umar, ṣùgbọ́n ní ìbámu pẹ̀lú àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ẹnikẹ́ni ò fèsì. ní ọ̀nà yìí tìgàrù ni ó bẹ̀rẹ̀ sí ní kéde yìí pé wọ́n ti ṣe ikú pa gbogbo àwọn ẹni yìí, torí bí wọ́n bá ń bẹ láàyè ni wọn yóò ti dáhùn. lórí èyí Hazrat Umar ò lè gbára wọn mọ́ṣẹ́ mọ́. báyìí ló bẹ̀rẹ̀ sí ní sọ yìí pé èrè ọ̀tá Ọlọ́run ọba, irọ́ ló pa, a wà láyé, Olúwa sì ń bọ̀ wá tọwọ́ wa kàn án lábùkù. kété tí ó dá ohùn Hazrat Umar mọ̀, Abu Sufyan sọ wípé ìrẹ Umar, sọ fún mi lódodo, ǹjẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ láàyè bí? Hazrat Umar dáhùn pé bẹ́ẹ̀ ni, láìní tàbí ṣùgbọ́n wọ́n ń bẹ láàyè, wọ́n sì ń tẹ́tí gbọ́ gbogbo nǹkan tí òun wí. ní gbólóhùn tí ó rọlẹ̀ díẹ̀ ni Abu Sufyan sọ wípé ajẹ́ pé irọ́ ni Ibn Kamiya pa, torí mo wí pé olódodo ni wọ́n jẹ́ sí òun. lẹ́yìn èyí Abu Sufyan sọ wípé ulu ubul, èyí ni wípé òun kan sára sí ubul látàrí àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. àwọn sàbẹ́ sì dákẹ́ síbẹ̀ nítorí pé òjíṣẹ́ ńlá sallam ti dá wọn lẹ́kun. ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sallam tó ní kí wọ́n dákẹ́ lórí orúkọ tiwọn, ẹ̀mí wọn ò gbà mọ́ láti gbórúkọ òrìṣà kan lékè lẹ́gbẹ̀ẹ́ orúkọ Ọlọ́run ọba. báyìí òjíṣẹ́ ńlá béèrè pé èyí ṣe tẹ́ ò ṣe fèsì? àwọn sàbẹ́ béèrè pé irú òjíṣẹ́ Ọlọ́run ọba kí ni kí á ṣe fèsì? òjíṣẹ́ náà sàlám sọ wípé ẹ máa sọ wípé Allahu a'la wa ajal, gbogbo ògo àti àjùlọ tọlọ́run ọba Allah nìkan ní í ṣe. Abu Sufyan dáhùn wípé lánàá lọ Uzza wala Uzza lakum, èyí ni pé àwa ní Uzza ṣùgbọ́n yìí ò ní Uzza. òjíṣẹ́ náà sàlám sọ fún àwọn sàbí pé kí wọ́n wí pé Allahu maulana wala maula lakum, Olúwa ni olùgbọ̀wọ́ wa, Olúwa Ọlọ́run ọba Allah ni olùgbọ̀wọ́ wa ṣùgbọ́n yìí ò ní olùgbọ̀wọ́ kankan. lẹ́yìn èyí Abu Sufyan sọ wípé abara méjì ni ogun jẹ́ o, ìgbà mìíràn yóò lékè, ìgbà mìíràn yóò wálẹ̀. torí náà ẹ rí ọjọ́ ìní gẹ́gẹ́ bí ẹ̀san fún Badr. ẹ ó rí àwọn òkú ní ojú pápá tí a ti dọ́gbẹ́ sí lára, bó tilẹ̀ jẹ́ pé èmi kọ́ ni mo pa wọ́n láṣẹ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà mo ti rí kò ní láì fi nú òye mi. lẹ́yìn náà sọ wípé àtúnbọ̀ àfìjà pẹ́ ta ní Badr ní ọdún tí ó ń bọ̀.
lábẹ́ àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Àwọn sàbí bẹ̀rẹ̀ sí ní dáhùn pé bẹ́ẹ̀ ni à ń bọ̀ wá pàdé. Lẹ́yìn èyí Abu Sufyan sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, wọ́n sì tara ṣàṣà. Àwọn ọmọ ogun Quraysh bẹ̀rẹ̀ sí ní tara ṣàṣà lọ sí ojú ọ̀nà Makkah. Hazrat Mirza Bashir Ahmad Sahib radiyallahu ta'ala anhu tẹ̀síwájú láti kọ báyìí pé ohun kan tí ó jọni lójú ni wípé ní ojú ogun yìí, bó tilẹ̀ jẹ́ wípé àwọn Quraysh ti lékè àwọn mùsùlùmí ní àsìkò yìí, bí a bá sì wo ohun kan tí ó ń bẹ ní ìkápá wọn, bí wọ́n bá fẹ́ jàǹfààní àsìkò yìí, káti ẹ̀ tó má sọ nípa pé wọ́n tún ti láǹfààní láti ṣe àkọlù fún Medina gan nírú ipò yìí, ṣùgbọ́n agbára Ọlọ́run bá ní ó fi hàn yí pé tóun ti bí wọ́n ti ní ìborí yìí, síbẹ̀ náà ẹ̀rù jẹ̀jẹ̀ ń bẹ àwọn Qurayshi lọ́kàn tí wọ́n wò yí pé ìwọ̀nba tí àwọn ti ní lójú ogun Uhud yìí ó ti tó, torí náà wọ́n wò yí pé ní tí ó yẹ ni kí àwọn tètè tara ṣàṣà lọ sí Makkah. Bó ti wò ó rí, tó ń ti gbogbo nǹkan tí ó wáyé, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tún bójú tó ìṣọ́ra ṣe. Lára bẹ́ẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu fi àwọn sàbẹ́ 70 ránṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú wọn ni Hazrat Abubakar àti Hazrat Zubair náà wà láti tọpa àwọn ọmọ ogun Qurayshi lọ. Èyí ni ẹgbàá wá tí ó lọ báyìí nínú Bukhari. Ọ̀nà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ onítàn gbà láti máa mẹ́nubà òun ni wípé òjíṣẹ́ ńlá sallallahu fi Hazrat Ali ránṣẹ́. Nínú àwọn ẹgbàá mìíràn sọ pé Sa'd bin Abi Waqqas ní láti tọpa àwọn Qurayshi lọ láti mú èrò wá bóyá àwọn ọmọ ogun Qurayshi fẹ́ ṣe àkọlù fún Medina. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ sí ní sọ wípé bí ó bá rí àwọn Qurayshi lórí ràkúnmí tí wọ́n sì ń fa ẹṣin wọn lọ, ẹ mọ̀ wípé wọ́n ń darí sí Makkah ni, wọn ò ní ìwòye láti ṣe àkọlù fún Medina. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orí ẹṣin ni wọ́n wà, ẹ mọ̀ wípé àníyàn wọn ò dára o. Lórí èyí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún wọn ní àṣẹ kíkankíkan wípé bí ó bá jẹ́ pé àwọn ọmọ ogun Quraysh ń lọ sí Medina, kí wọ́n sọ fáwọn ní kíákíá. Pẹ̀lú ìwúrí ni wọ́n ṣe ń sọ wípé bí àwọn ọmọ ogun Quraysh bá lọ ṣe àkọlù fún Medina lásìkò yìí, mo fi Ọlọ́run bá ṣe rí, a ó bá wọn jà, a sì jẹ́ kí wọ́n tọ́ ara wọn wò. Lọ́nà báyìí àwọn tí òjíṣẹ́ náà sàlám fi ránṣẹ́ yìí wọ́n lọ ní kíákíá, wọ́n sì dé pẹ̀lú ìró ìdùnnú wípé àwọn ọmọ ogun Quraysh Makkah ni wọ́n ń darí sí. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu mẹ́nu bà bí òjíṣẹ́ náà sàlám ṣe dákú ní látàrí àwọn ọgbẹ́ tí wọ́n ní àti àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn tí ó tẹ̀lé. Wọ́n sọ wípé lẹ́yìn ìgbà díẹ̀ òjíṣẹ́ náà sàlám sọ yìí, ìró bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri ní ojú pápá ogun fún àwọn mùsùlùmí láti tó kóra jọ. Àwọn tí wọ́n ti ń sálọ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní kóra jọ, tí òjíṣẹ́ náà sàlám sì mú wọn lọ sí ẹnu òkè. Àwọn ọmọ ogun tí ó ń ṣẹ́kù dúró sí ibi ẹnu òkè yìí. Báyìí ni Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá yìí pé àwọn ti ṣekú pa Muhammad sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ náà sallam ò fèsì fún Abu Sufyan kí wọ́n má bàjẹ́ pé wọn yóò jẹ́ kí àwọn ọ̀tá mọ nǹkan tí ó ń lọ, kí wọ́n tó má ṣe àkọlù lẹ́ẹ̀kan sí i, kó má di pé yóò tó kó àwọn mùsùlùmí sínú àkọlù mìíràn láti ọ̀dọ̀ àwọn ọ̀tá yìí. Látàrí àìrísí gbà látọ̀dọ̀ àwọn mùsùlùmí, Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní wòye pé nǹkan tó ń wò yìí sí tọ́. Báyìí ni ó tún kéde wípé àwọn tó ti ṣe ikú pa Abubakar. Òjíṣẹ́ náà sallam sọ fún Hazrat Abubakar láti má sọ̀rọ̀. Lẹ́yìn náà Abu Sufyan kéde wípé a tó ti ṣe ikú pa Umar. Ṣùgbọ́n Umar ò lè gbára rẹ̀ mú ṣe mọ́ ní àsìkò yìí. Òun dà yìí pé pẹ̀lú ojú Ọlọ́run ọba, àwàláyé àìṣetán láti bá yín jà. Ṣùgbọ́n òjíṣẹ́ náà sallam dá wọn lẹ́kùn wípé kí wọ́n má tó kó àwọn mùsùlùmí sínú ìṣòro mìíràn, torí náà kí wọ́n dákẹ́ lásìkò yìí. Àwọn aláìgbàgbọ́ ìwò yìí pé àwọn ti pa olùdásílẹ̀ Islam àtọwọ́ àtàn àtọwọ́ sí wọn. Lẹ́yìn èyí Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní kéde yìí pé ya Hubul, èyí ni pé gbogbogbò tí òrìṣà àwọn Hubul ní ṣe, torí pé ó ti borí Islam lénìí. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu tẹ̀síwájú báyìí wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí kan náà tí wọ́n gba òyìn níyànjú láti dákẹ́ nígbà tí wọ́n ń pariwo tí wọ́n ń fọn rere ikú wọn àti ti Abubakar àti ti Umar, kó ń bàjẹ́ pé àwọn ọ̀tọ̀ ó tún wá ṣe àkọlù fún àwọn mùsùlùmí tí wọ́n ti ní ọgbẹ́ lára. Eléyìí tí yóò tún jẹ́ kí àwọn mùsùlùmí péréte tí wọ́n ṣẹ́kù tún jẹ́rìí ikú. Ṣùgbọ́n nígbà tí ó jẹ́ ti iyì Ọlọ́run ọba kan ṣoṣo tí wọ́n ń kéde ìbọ́lọ́hun orogún lójú pápá ogun, eléyìí ó jẹ́ nǹkan tí wọn ò lè gbà mọ́ra mọ́. Báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn sàbí pé èyí ṣe tí ẹ ṣe fèsì.
àwọn sàbẹ̀ dáhùn pé èrè òjíṣẹ́ ọlọ́run ọba kí ni kí a fi fèsì. òjíṣẹ́ ńlá sàlám sọ pé ẹ máa wí pé Allahu a'la wa ajal, èyí ni pé gbogbo àjùlọ àti ògo tí ọlọ́run ọba Allah ní í ṣe. irọ́ ni ó pa nígbà tí ó sọ pé ubul ní ògo. irọ́ ni ó pa. ọlọ́run ọba ni ò ní ẹgbẹ́ tí ó ní iyì jùlọ tó sì ní ògo jùlọ. ní ọ̀nà yìí òjíṣẹ́ ńlá sàlám jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ṣì wà láyé. ìdáhùn kíkankíkan yìí ó lapa lára àwọn ọ̀tá yìí wípé tó ti bó ti jẹ́ pé wọ́n ti sọ ó ti já wọn nítàn mọ́, tó sì jẹ́ pé ohun tó ń bẹ ní ìkápá wọn náà wọ́n tó ní àǹfààní, wọ́n sì tún lè lo àǹfààní yìí láti ṣe àkọlù, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ wọn ò ní ìgboyà láti ṣe àkọlù mọ́. wọ́n sì fi ayọ̀ wọn mọ lórí ohun ìborí ráńpẹ́ tí wọ́n ti ní níṣáájú. báyìí ni wọ́n darí sí Maka. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu ti mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí ní oríṣiríṣi ààyè ní oríṣiríṣi ọ̀nà, èyí tí a máa mẹ́nu bà ní ọjọ́ iwájú inshallah. gẹ́gẹ́ mo ṣe ti ń ṣe ní ìṣítí fún yín ní ìṣáájú wípé ẹ tẹ̀síwájú láti máa ṣe àdúrà fún àwọn ará Palestine lápapọ̀. ìròyìn wà yìí pé bóyá wọ́n gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan láti dẹ́kun ìjà tí ó ń lọ ní Gaza, bóyá àwọn ìjọba Israeli ó sì gbà lórí èyí, ṣùgbọ́n ó tún ṣeéṣe kí kógun bẹ́lẹ̀ ní etí bodè Lebanon, eléyìí tí yóò lápa lára àwọn ará Palestine tí wọ́n wà ní West Bank. kò tiẹ̀ wulẹ̀ sí ràlẹ̀ràlẹ̀ ìṣe déédéé mọ́ nínú ètò ìjọba àwọn ará ìwọ̀ oòrùn ayé. kódà àwọn ẹlẹ́là láti ìwọ̀ oòrùn ayé yìí fúnra wọn ti bẹ̀rẹ̀ sí ní sọ gbangba báyìí pé àwọn ìwà ìbàjẹ́ yìí ó ti tayọ gbogbo ààlà. ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ń tẹ̀síwájú láti máa rúná sí ogun yìí lọ́nà láti jẹ́ kí ọrọ̀ ajé tiwọn kí ó tẹ̀síwájú. ṣé òwò èròjà ogun làwọn kúkú ń jẹ? àwọn ẹlẹ́là tí wọ́n fúnra wọn ti ń mẹ́nu báyìí pé ohun kan tí US ń ṣe nígbìyànjú ni láti jẹ́ kí ogun yìí tẹ̀síwájú, kí yánpọnyánrin máa lọ káàkiri orílẹ̀ ayé kí ọrọ̀ ajé tí wọ́n lè máa tẹ̀síwájú. wọn ò wòye sí pé àwọn ò lè bọ́ nínú ìbínú Ọlọ́run ọba. àwọn Ahmadi ní láti tẹ̀síwájú láti máa kópa tiwọn nínú ìdẹ́kun àwọn ìwà ìbàjẹ́ yìí látàrí àdúrà àti ìkànsí àwọn tí wọ́n bá lè kàn sí. ní àìpẹ́ yìí ni a gba ìròyìn pé àwọn US àti UK ti dẹ́kun láti máa ṣe àránṣe fún ikọ̀ UN, ìyẹn àjọ ìṣọ̀kan ayé tí ó ń ṣe àránṣe. wọ́n ti kọ̀ báyìí pé nítorí pé àwọn ènìyàn 11 sí 12 ń bẹ nínú wọn tí wọ́n wà pẹ̀lú àwọn Hamas, nítorí ẹ̀ ló fà tí ó jẹ́ kí àwọn ìwà ìbàjẹ́ yìí kí ó tẹ̀síwájú. wọn sì gbọ́dọ̀ ṣe àránṣe fún àwọn ará Palestine. nǹkan tó fà tí wọ́n ṣe ń ṣe ìwà ìbàjẹ́ yìí òun náà ni pé ó ti di kànpá fún wọn, kò sí nǹkan mìíràn níbẹ̀ mọ́. ṣùgbọ́n tí ó jọni lójú ni pé bí àwọn ará ìwọ̀ oòrùn ayé bí wọ́n bá tiẹ̀ dẹ́kun àránṣe tiwọn, eléyìí kìí ṣe nǹkan tí ó jọni lójú bíi pé èyí ṣe tí ó jẹ́ pé àwọn orílẹ̀ mùsùlùmí tí wọ́n jẹ́ olówó epo wọn ò kéde pé àwọn yóò ṣe àránṣe, torí nígbà tí àwọn UN, àwọn àjọ ìṣọ̀kan ayé tí wọ́n sọ pé báwọn ò bá rí àránṣe àwọn ò ní lè ṣe àránṣe ní àti oṣù February, ìyẹn àti oṣù kejì lọ. torí náà ń ṣe ní àdúrà kí Ọlọ́run bá kúkú jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n lè gbígbésẹ̀ tí ó tọ́, kí ó sì bá fòpin sí àwọn wàhálà tí ó ń lọ. báyìí náà ni ewu ìjà títún ń lọ ní Iran. báyìí ẹ tún ṣe àdúrà fún àwọn Ahmadi tí wọ́n wà ní Yemen. ìkànnù àwọn Ahmadi ẹlẹ́mìí òdodo tí wọ́n wà níbẹ̀ wọ́n ti papòdà látàrí pé wọ́n wà nínú àwọn tí wọ́n mú nídè tí wọn ò sì tètè rí ohun ìtọ́jú fún wọn. ìṣòro tẹ̀síwájú, torí náà tẹ̀síwájú láti máa ṣe àdúrà. wọ́n kojú ìṣòro báyìí nígbà tí a bá ti ń gba ìró lẹ́kùnrẹ́rẹ́, a ó yànnàná a sì kí jànáza olóògbé. ẹ ṣe àdúrà fún àwọn Ahmadi tí wọ́n wà ní Pakistan náà pẹ̀lú, nítorí pé látàrí
ohun òṣèlú tiwọn láti jèrè òṣèlú tiwọn. Níṣe ni wọ́n máa ń fi àwọn Ahmadi dọdẹ nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà tó ní ewu ń bẹ látàrí àwọn ikọ̀ alákatakítí. Torí náà ọ̀nà méjèèjì yìí òun ni àwọn Ahmadi ṣe ń kojú ìṣòro wípé wọ́n jẹ́ aráàlú àti pé wọ́n tún jẹ́ Ahmadi. Torí náà ẹ tún ṣàdúrà fún àwọn tí wọ́n wà ní rọ́bù àti àwọn aráàlú yòókù náà kí Olúwa dáàbò bò wọ́n, kí Olúwa sì dá ìwà ìbàjẹ́ àwọn oníwà ìbàjẹ́ lé wọn lórí, kí Olúwa dáàbò bò àwọn Ahmadi níbi gbogbo tí wọ́n bá wà. Ẹ ṣe ní àdúrà kí ọmọ aráyé mọ òdodo wípé yàtọ̀ sí kí wọ́n darí sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, kò sí ọ̀nà àbáyọ mìíràn. Nínú ìdọ̀ Ọlọ́run ọba mọ̀ òun ni ìṣẹ̀mí wọn wà, kí wọ́n sì nígbàgbọ́ nínú ẹni tí Olúwa fi ránṣẹ́, kí Olúwa ṣe àránṣe. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.